Adéọlá ó mọ̀mọ́ pọ́ndún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ bí ẹ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àbíkẹ́ Adé ọmọ alálùbáríkà tí ń sọjọ́ bìlò ní òkú ọdún. Àrídùnnú Àjọkẹ́ ṣá ni oyin kan sọ̀la ajẹ́. Adéọlá dákun mọ́ dágọ́ jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ̀ lóde. Ìwọ ò máa nírun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìlà ìhà láwòrán bí ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó àgbo. Bó bá dọ̀dún obì kàṣà yọ ní. Ọdọọdún ńlá ó mọ̀ rí ọwọ́ sí rere. Ire lójú owó ń rí. Mo ló ní kí ìka àbámọ̀ bẹnu. Ìgbà rẹ̀ tí ń wá ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Lágbára lọ́wọ́ ọlọ́run ọba òhòrí gangan. Àbíkẹ́ Adé àwọn ọ̀rẹ́ rẹ̀ náà gbé mi wá bí òhò. Iye bólúwá ti fẹ́ Àjọkẹ́ ló rán mi wá. Zainabu ló ní wá kí iyọ̀. Wọ́n ní Akanni Akewi dákun gbéra lẹ́ kò dìde. Wọ́n bá ń kọ́ rẹ̀ mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Wọ́n ní kó pẹ́ láyé kan ìkése. Ńlá ṣe lè dùnmáre ọba. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrọ́. Wàá mọ̀ rí ṣe ni àìsàn wá nìkan ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mẹlòmíràn jẹ́. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ. Àjò ló wà wá kéré òkú délé. O ò ní parẹ́ ṣáájú. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé. Lọ́lọ́run ọba Adéọlá ẹ̀ bá mi pé bóyá orí rẹ̀ àwùwọ̀. Ẹ jẹ́ kí n kí á mọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí 1 million ẹgbàágbèje olóríire ọmọ ní í ṣe. Àbíkẹ́ Adé ṣàlọ́mọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu. Ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ oge. Àhápọ́nbẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè. Ẹwà rẹ̀ oníṣá bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ onítí. Bólúwá ti fẹ́ wípé Àbíkẹ́ mi ni. Àrídùnnú mi ni. Ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rẹ̀ ọ́. Zainabu ni ikú òjijì ó wá nípa ọ́ fún mi. Àrùn níṣe ọ́ ò ní ṣìṣe nílé ayé tó wá. Ńlá ṣe lè dùnmáre ọba. Ìlọ́wádìí àwọn bàbá rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ wọn lẹ́gbàá Alake. Egba Alake Egba lòhù. Egba ló kórè sí ọmọ wo ìra. Àwọn gbọ́n ó kọ́mọ tiẹ̀ sábẹ́ ìwé. Mẹ́bí bàbá yín gbọ́n wọn kó tiwọn sábẹ́ olùmọ̀. Mẹ́bí nítorí èrè kọ́ ṣebí nítorí ògùn ni. Mẹ́bí wọ́n lọ́mọ òrùlà ṣe ìka. Ìka yẹ bá ṣe lọ́sàn-án ògbé ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọba 5 ni wọ́n ń bẹ lóde Egba Alake. Olúbàrà ọba ni. Àgùrá ọba ni. Ọ̀ṣílẹ̀ ọba ni. Olówòdúró ọba ni. Alake jọ bẹ̀rù Egba ń kọ́ o. Ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ́ká bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lóde Egba Alake. Wọ́n mú mi sẹ́mísẹ́mí mọ́ká. Ẹ̀yin náà mo dògún lóde Egba Alake. Ṣérọ́ mo pa ni wọ́n ń gàrà fa mọ́ká. Ẹ̀yin náà ń gbólúmọ̀ lóde Egba Alake. Ó wá délẹ̀ kíni mo ní kẹ́ wá fọ̀rọ̀ yín ràn mí nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹni kí n gúnyán lẹ́bẹ̀ kí n ro kàkán mi níjọ́. Mo gúnyán lẹ́bẹ̀ tán mo ro kàkán mi níjọ́. Kàkà kí wọ́n fọ̀rọ̀ yín ràn mí pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Àṣẹ wómú kókó lọ́rọ̀ ń ké o.
nàmúnàmú kúkú lóró ń kú. Ìwọ lọmọ orò mi ò pagi, ọmọ orò mi ò pọ̀ ọ̀pẹ. Mébí wọn lọmọ orò tí ń pagi tí ń pa gbàgbóra ni wọ́n ń porí kiri ahùn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹ̀gbá ló ní báyìí sí, ẹ̀yin lẹ́ni bá wà lókè bẹ̀rùn ni. Àbíkẹ́mu ló kú ọdún, Adéọlá mo ló sì kú àṣeyẹ. Oyin kọ́ sọ́lá ò, ìwọ ò wá ní báwọn fọdún ilé ìṣà ṣe mọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀kàn? Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullahi tara ẹ̀fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.